bọlọmọ pé. Àmídà tí a ṣàbí o. Mo ní ẹjẹ́ bọlọmọ pé wá. Àmídà tí mi ń sọjọ́ yìí bí ẹjẹ́ bọlọmọ pé. Ẹ̀yà wá kájọ jọ ẹ. Ẹ̀yà wá kájọ jọ wá. Ọmọ wa ti láti ń sọjọ́ yìí bí ẹ̀yà wá kájọ jọ. Àṣì yìí ṣàmọ́dún kájọ sẹ̀mí sí ṣàmọ́dún. Àmídà sọdún ayọ̀. Ọmọdé mi ń pé. Àmídà sọdún ayọ̀. Ọmọdé mi ń pé o. Àṣàbí adé ń sọjọ́ bí o. Ọmọ wa ti lá ń sọjọ́ bí o. Àṣàbí sọdún ayọ̀. Ọmọdé mi ń pé. Àṣàbí sọdún ayọ̀. Ọmọdé mi ń pé. Bẹ́ẹ̀ yọ látorí ìta ni mo ṣe mẹ́tẹ̀ ìsàlẹ̀ tí mo múre lé ìyá ẹ̀kọ́ mọ́ gbálùra wọn. Ebi torí àmídà àṣàbí àdé tọ́pádún márùn-ún náà ni. Ọgàn lọ́jọ́ yìí bí dákun máa dá fọ́jọ́ kọjọ́ nílò nígẹ́ ní abẹ́ lọ́wẹ́. Àbíọ́dún adé bí ń pé Akíntúndé. Mo lọ́mọ tẹ́ bí òní fún máa yín lójú. Ìwọ náà ò ní bọ́ sọ̀nù lọ́dọ̀ ọmọ àsìkò rẹ ti dùn yé lẹ́dùn Mari oníṣẹ́ ọ̀tẹ́. Ọmọ alákẹ́jọ bí èrò ẹ̀gbọ́n o. Sáníyàn nínú ilé àwọn bàbá rẹ̀ Àmídà. Mo ní wọn bí yín lákẹ́ ẹ̀gbọ́n lẹ́nu bí jẹjẹ. Wọ́n bí yín ní gbàgbúra ẹ̀gbọ́n lóhùn bí ọ̀jẹ̀. Ẹ̀yin lọ máa jógbẹ̀rú mọ́mọ́ tí ẹ jógbẹ́ ẹ̀kọ́ torí ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ kì í sinìyàn. Àṣẹ wọ́ọ̀mù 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 lọ́rọ̀ òkè lẹ́yìn o. Nàmú sá lọ́rọ̀ okùn o. Èyí tí ó bá dún wọ́ọ̀mù wọ́ọ̀mù aboro lọ ni ọmọ alákẹ́jọ bí èrò ẹ̀gbá tí wọ́n sẹ́yìn orò kí n tó tẹ́tẹ́ eégún. Ìjẹ̀bú ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ní ṣe ní àwọn yeye rẹ. Àwọn lọ́mọ awùn jalẹ̀. Àwọn lọ́mọ ẹni mi kùkù tí ara rẹ lómi. Ẹni bá sẹ́yìn ara rẹ ní ṣe. Ìran ìjẹ̀bú ní ti náwó dọ́là kọ́yìnbó tó kówó dé. Òyìnbó kówó dé o. Lówó àwọn pọ̀ sí kó tó wá dòwó ẹrú kó tó wá dòwó ọmọ. Ìjẹ̀bú ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Àwọn lọmọ onígbó má tẹ̀ ọmọ onígbó má wọ́ má wọ̀. Àwọn lọmọ onígbó kan àjòjì ọgbọ́dọ̀ wọ bẹ̀. Àjòjì tó bá wọn gbòòrò yọmọ jẹni ẹbọra nílé yeye tó bí ọlọ́mọ. Àmídà tí àṣà bí o. Mo ní gbogbo tẹ́gbẹ́ rẹ bá ń gbèsè ní dáadáa nílé ayé. Kọ̀mà níjẹ́ wọ fún ọlọ́lá ẹlẹ́dùn àrẹ ọba. Iwájú iwájú náà pẹ́bì tí ń retí. Iwájú náà ọmọ àlọ́ onírẹ́yìn. Lọ́lá ẹlẹ́dùn àrẹ ọba wa àlọ́lẹ̀ yìí pẹ́ o. Àmídà oníkúléwé wa dàgbà wa dárúkọ. Ọmọ wa ti lá oníkúléwé wa dàgbà wa dárúkọ. Àṣàbí oníkúléwé wa dàgbà wa dárúkọ. Ọmọdé mi pé oníkúléwé wa dàgbà wa dárúkọ. Ọmọ wa ti lé oníkúléwé wa dàgbà wa dárúkọ. Àṣàbí oníkúléwé wa dàgbà wa dárúkọ. Ogún ọdún, ogún ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ rẹ̀ Àṣàbí. Subscribe to this channel. Please subscribe. Please subscribe. Subscribe. Share this video. Subscribe to this channel. Tell your friends to subscribe to this channel.